doji candlestick. A sọ fún wa pé doji candlestick àwọn ìwé ilé tí mo yà fún wa yìí sìn òun ni gravestone doji. Gravestone doji ó máa ní tiny body and a long lower wings. Tiny body and a long lower wings. So tá bá ti rí hello sir. Yes sir. Candlestick tẹ yàtọ̀ nísìn dragonfly. Yes. Ìtẹ̀yà yìí nísìn o dragonfly ni. Bẹ́ẹ̀ni. So gravestone lẹ sọ. Okay, gravestone ni mo sọ. Oh, thank you. Yeah, ìyẹn túmọ̀ sí pé àwa gan wulẹ̀ tí ń mọ àwọn candlestick wa nìyẹn. So this is dragonfly. Thank you. Dragonfly. Long lower wings. Àmọ́ pé though on point fún wa lóòótọ́ pé àwọn buyers wà nínú market ṣùgbọ́n kò ń ṣe candlestick tá lè fi take immediate decision. Body yìí ó ti tiny jù fún wa. A fẹ́ dúró de candlestick míì kó confirm direction yẹn pé okay o à ń lọ ní buy kó tó di pé a bẹ̀rẹ̀ sí ní take trade pàtẹ àtọmọ nǹkan tá a fẹ́ decision wa nínú market. Dragonfly. Ìdàkejì ẹ̀ gravestone doji. Mo sọ fún wa pé eléyìí náà ó lè wá ní different colour ìgbà míì wà tẹ́ pé kò dẹ̀ ní body rárá. Gravestone doji long upper wicks to indicate selling pressure. Ó indicate selling pressure. So òun náà kò ń ṣe candlestick tí a lè dára dé. A fẹ́ rí candlestick tí a trust like shooting star, inverse hammer, bearish engulfing, bearish marabuzo kó tó di pé a ṣe wá take decision wa fún sell. A sọ̀rọ̀ lórí the normal doji tó ní equal wicks. The same size tó wà lókè òun náà ní same size tó wà nísàlẹ̀. Doji eléyìí kò sọ anything, kò decide ibi tó tí market fẹ́ push sí pé okay o àwọn wo tiẹ̀ ni mo tiẹ̀ fẹ́ prepare ara mi fún láti tẹ̀lé. Neither the seller nor the buyer, they are equal. Equality wà nínú market. The same size àwọn tí wọ́n fẹ́ rà òun náà ní same size àwọn tí wọ́n fẹ́ tà, wọn ò jura wọn lọ. So táwa náà bá ti rírun nǹkan báyìí àwa náà kàn fẹ́ wà neutral torí candlestick yìí is a neutral candlestick. So àwa náà fẹ́ wà neutral. Before ká tó wá mọ decision tí a fẹ́ ṣe a fẹ́ rí the next candlestick kó form. So àwọn mẹ́tẹ̀ẹ̀ta yìí jẹ́ ẹ̀yà doji tí a ò kí ń sáré fi ń trade immediate decision. Dragonfly, gravestone, doji. And also we talked about spiny. A ti send the video yẹn fún àwa tí a miss class yẹn. Spiny candlestick. Spiny candlestick náà jẹ́ candlestick tẹ́ pé a máa ní sùúrù náà fún the next candle kó wá form, but eléyìí ó wà stronger ju àwọn eléyìí. Lẹ́ẹ̀ máa ń pẹ́ àwọn eléyìí wọ́n ní smaller body but eléyìí ní big body size eléyìí tóbi. Okay, Mr. Michael, any question? Yes, sir. And I send video yẹn mi kò mọ̀ rí lórí kíní chat yìí. Wọ́n ti send ẹ̀ ní àti is it anoni? The last video ló wà ńbẹ̀ ti ti last video ta àwọn 3 soldiers yẹn ti black hole yẹn ló send. Mo ti sọ fún mentor ó yẹ kí wọ́n ti send ẹ̀ sí wa lórí group. Màá remind wọn again bóyá wọ́n ti gbàgbé láti send ẹ̀ ni.
All right, sir. Okay, all right. Ẹ jẹ́ ká continue. So now spiny candlestick òun náà ní same number of size tó wà lókè náà ní size tó wà nísàlẹ̀. Tẹ́ bá wo spiny yẹn àti tweezer almost the same thing. Spiny àti tweezer no ìyàtọ̀ wà ń bẹ a máa rí difference ẹ̀ ìyàtọ̀ wà ń bẹ. Mo ní almost kò ń ṣe pé. Yes, almost bẹ́ẹ̀ ni almost. Yeah. In fact ìgbà míì wà gan tẹ́ pé spiny yìí ẹ lè lógun kẹ́ lo interpretation as tweezer. Let's say bóyá a ní spiny eléyìí nsìn tó jẹ́ this bullish colour àwa ní another spiny again mi tó jẹ́ bearish colour. In fact ẹ lè lo interpretation yìí as a spiny top. I used to use this mo máa ń lo ilé dáadáa tí bá rí báyìí máa ń lo ilé pé market yìí sell, this is sell at area of resistance ṣe get báyìí. ṣé tweezer máa ń ní wicks nísàlẹ̀ ni. Tweezer tó bá jẹ́ tweezer bottom. Tweezer bottom. Tweezer ó máa ní wicks nísàlẹ̀. ó máa ní wicks nísàlẹ̀. Tweezer bottom ní lókè. ṣùgbọ́n tó bá ti jẹ́ tweezer bottom a máa kọ́kọ́ ní bearish candlestick a máa wá ní bullish candlestick eléyìí ní tweezer bottom. Tó bá jẹ́ tweezer tops wicks yẹn máa wà lókè. ṣó ti ń yé wa báyẹn. Mo understand nǹkan tí mi sọ ní pé kò jọra pẹ̀lú spiny top or spiny bottom wọ́n ṣe é pé kò ní wicks. òun náà mo sọ kò jọra pẹ̀lú spiny but ẹ lè tún lo interpretation yẹn náà kẹ́ fi interpretation yẹn. nǹkan tí mo sọ ni pé wọ́n wà very close almost. yeah wọ́n wà close. the same interpretation. èmi ti bá rí spiny méjì tí kan jẹ́ bullish tí kejì jẹ́ bearish mo ti mọ̀ pé market fẹ́ drop lọ sísàlẹ̀ ní tí mo bá rí ní resistance so màá fi pè bíi pé this is still tweezer top though it's not tweezer top but mo lo concept tweezer top fún ni òun ni tí àwa náà bá ti understand the candlestick yìí a máa lè interpret ẹ̀ náà fúnra wa ṣóyè wa báyẹn kò ní gbogbo àṣẹ̀ṣẹ̀ tún béèrè pé irú candlestick wo lélẹ̀ báyìí kí ni mo fẹ́ pè o based on formation tí candlestick yẹn fi form a máa lè interpret tweezer top tweezer bottom a ṣe baby and child which is the Arami candlestick. So irele báyìí sí this is the bearish Arami a máa ní long bullish candlestick then a smaller bearish Arami tóun náà sọ fún wa pé market fẹ́ drop down. Hello sir. Yes sir. Nínú mákẹ́ẹ̀tì tí mákẹ́ẹ̀tì bá lọ ní upward trajectory a mọ̀ pé bullish ni. Yes. Tó bá dókè báyìí sẹ́yìn pé ó show bí spiny top báyìí. Yes. Although Arami náà ni. Yes. Bearish Arami. Yes. But ó show spiny top. Okay. Àbí ṣé kò show spiny ṣé èèyàn ò lè sọ pé ká sọ pé a fẹ́ pè ní bearish Arami èèyàn ò lè pè ní spiny top. No eléyìí tí mo yà yìí ò kì í ṣe spiny o kí ló lè jọ inverse hammer. ẹ̀yìn báyẹn inverse hammer tó bá jẹ́ spiny wicks máa wà ní side báyìí. Spiny máa ní wicks ó máa ní wicks. ó ti yé yín báyẹn. So normal ẹ lè lo concept spiny fún tó bá rí báyìí ipò kí omi fẹ́ dúró kí n rí another candlestick kó form ní bearish. Now tá bá dúró ní another candlestick tó form ní bearish ẹ máa rí pé eléyìí náà sì fún wa ní another candlestick pattern tí a ṣe kí lórúkọ candlestick yìí báyẹn. Evening star. Evening star a ti gbàgbé àwọn àkànṣe kankan ronú. Rárá rántí o. Evening star ẹ̀rí báyẹn tá bá fẹ́ lo concept spiny
a fẹ́ dúró de next candlestick fún wa ní bearish marabuzo a tún lè combine mẹ́tẹ̀ẹ̀ta papọ̀ wípé this is evening star. Yes. ní ohun bearish ara mi yẹn. Yes. Èdè tó jẹ́ irú tó bá jẹ́ ó lè wà ní bearish bí a bí pimba. Yes. Something like this. Yes. Yeah. Yes. Ó lè wà ní pimba. Ṣùgbọ́n tá bá fẹ́ wá trade irú concept yìí price gbọ́dọ̀ wà ní resistance. Ó gbọ́dọ̀ wà ní resistance, ó gbọ́dọ̀ wà ní òkè. Òkè ni a ti fẹ́ rí. Láti mọ̀ pé òkè o mo ti ń prepare ara mi fún sell trade. So concept yìí báyìí sìn this is arami, bearish arami, bullish arami. A máa ní small bullish candlestick. Èyí tó wà lẹ́yìn ẹ̀ máa jẹ́ bearish candlestick. Bearish candlestick and small bullish candlestick. Small bullish candlestick yìí náà ó lè rí bí inverted hammer. This is still arami candle. Òun náà ó tún lè ṣe kí ni ó tún lè jẹ́ spiny bottom. And dúró de the next candlestick kó fún wa ní confirmation. Tá bá dúró kó fún wa ní confirmation eléyìí náà tún fún wa ní pattern morning star láti fi enter trade. These are our candlesticks. Candlestick wo la tún sọ̀rọ̀ lórí ẹ̀yẹn náà. A sọ̀rọ̀ lórí dark cloud and piercing line. Yes. For dark cloud a máa kọ́kọ́ ní bullish candlestick and then a máa wá ní bearish candlestick tó gap up. This is dark cloud. Tá bá rí eléyìí at the highest point ní òkè at our resistance point ó ń sọ fún wa wípé market fẹ́ drop down. A ṣe ìdàkejì ẹ̀ náà tó jẹ́ piercing line a máa kọ́ ní bearish candlestick followed by bullish candlestick tó gap down. Ó lọ open nísàlẹ̀ piercing line. When you see this at your support, take a buy trade. 3 white soldiers, 3 black crows. We want to see 3 strong. Come on, railway. Railway. Okay, thank you. Railway. Bearish railway and bullish railway. These are candlesticks of same size. Wọ́n lè wá ga jù àwọn lọ díẹ̀. It's going to be a little difference. But we want to see something like this. When you see something like this at the top, tó yẹ pa ọkọ ní bullish, àwa ní bearish. This is the bearish railway. Tó sọ fún wa pé a fẹ́ drop down. Let me put the question upon. Yes, sir. Hello? Yeah, hello. Mo gbọ́ yín. Yes. Tabari ní middle. Ẹ mọ̀ pé up lẹ́yìn sọ. Tabari ní middle nǹkan bẹ́ẹ̀ ó sì máa fún wa nìkan tá a fẹ́ bẹ́ẹ̀ ó lè máa lọ ó lè máa pọ̀. Thank you. Ó lè máa pọ̀ ńbẹ̀. Ó kàn lè move kékeré. Bọ̀ kó má ṣe púpọ̀. Ṣùgbọ́n bí ta ti fẹ́ consider dáadáa mọ̀ pé ibi tí candlestick yìí ti ní agbára dáadáa òun ní òkè. So ó lè wà láàrin ṣùgbọ́n tó bá ti wà láàrin yẹn gan àwọn ò fẹ́ trade a fẹ́ point tó jẹ́ pé a mọ̀ pé ibi tá ti máa shoot tí market dẹ̀ máa move dáadáa fún wa
ibẹ̀ la fẹ́ lọ trade a kàn fẹ́ rí ní any point ká kàn bẹ̀rẹ̀ sí ní mú pé ó yá ó ti rí bí àti rí railway tó dẹ̀ pé kò ń ṣe good point fún wa láti take a trade òun la ṣe máa kọ́ la ṣe fẹ́ move sí next concept láti mọ̀ pé kò kàn ṣe gbó bẹ́ẹ̀ every